Hey, my people, I don't carry another one come. Oh. Hey. Hell. I just get say na hook up. Oh. Yeah, no be my mouth una go hear. Oh. The video dey for here. Make una come here. Na true. Oh. Say Kabiyesi dey marry that girl. True hook up. Now come here. Oh. Shebi some people say if OONI of Ife marry dem, say they go do protest. He married them. He said no one showed them. Well, welcome to BCG TV, guys. If today is your first time or coming across my channel, don't forget to subscribe, hit on the notification bell so that whenever we upload videos, you'll be the first to be notified. So, my returnees, God bless you. For those that are going and coming back, Almighty God will bless you. I deal on royal home, celebrities, and so on and so forth. So guys, we are going to sit down here to now watch this is a movie, guys. I can't believe myself. It's very interesting. Maybe I call here the history. My people, I don't believe. OONI of Ife say there's a laugh and say marry old people. That means true people when in sleep with now in they marry now. Ah, wow, this one at 24 years. We shall see. Now wow, we never see news. Now they say YouTube people. Now never see the kind one wey they do. Now I want see you. Ògúnwùsì ọba wa Babátúndé ẹni ìtàn Ògúnwùsì kábíyèsí o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí ìrùkẹ̀rẹ̀ kó di kíní mọ́ yín lọ́wọ́ pẹ́pẹ́pẹ́ lórí ìtẹ́ bàbá yín. Bẹ́ẹ̀ ni bí àwọn Ọọ̀ni bó ṣe máa ń pẹ́ lórí oyè bẹ́ẹ̀ lẹ ṣe máa pẹ́ lórí oyè. Àwa náà táwa ń wò yín ta jẹ́ ọmọ fún yín, àwa ní kú ní kékeré o. Bẹ́ẹ̀ ni orí wa ò ní gbàbọ̀dé, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò yín orí yín ò ní gbàbọ̀dé o. Ẹnu wa ò wá ní kó bá wa o. If bá ṣe ń ṣe èké yìí ẹnu wa ò ní kó bá wa torí àwa ò ní rí àgbà fín. God bless you as you come in. Help me to share. Ẹ ti fẹ́ gbọ́ kábíyèsí mi OONI of Ife. Ẹni tí wọ́n ti ń pè wọ́n inú mi máa ń dùn. OONI of Ife. Ọlọ́run. Bàbá yẹn ń jayé, kábíyèsí ń jayé. Báwo èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ń pè mí nìyẹn, Àjọkẹ́. Ń gbọ́ bàbá tó ti fẹ́ ìyàwó tuntun. Ń gbọ́ kábíyèsí tó ti fẹ́ ìyàwó tuntun. Wọ́n ní mi ò gbọ́. I've been so busy lately. Èké yẹn ti máa ń ṣe mi ò ráyè mi ò ní time. Ṣó ti yé yín? Bó mú àgùn mo ní ó lè jẹ́ kí n lè ṣe kéyìí o. Kí ló ń ṣẹlẹ̀? Mo bá pe àwọn tèmi ní Ilé Ifẹ̀. Mo ní ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ṣé lóòótọ́ ni? Ṣé bàbá ti tún fi fẹ́ ìyàwó tuntun ni? Wọ́n náà Àjọkẹ́ ó lékè, ó ti lékè jù. Ó yá lọ kọ́kọ́ mu tíì náà. Ń bá ní òkè. Jẹ́ kí n mu tíì. Náà bá ní bàbá mi kábíyèsí wa ò ní. Wọ́n ní kí ló bá olùṣègbọ́nà. Mo náà gbé gẹ̀ kan jáde ni. Wọ́n ní gẹ̀ yẹn ń fa ṣíṣà. Wọ́n ní ẹni tó ń fa ṣíṣà ni bàbá wa fẹ́ ní sìn. Wọ́n ló ṣe é fẹ́ ní wípé làwọn tá ń sọ fún mi yìí bá sọ mo ní nǹkan tí mo kà ní èní yìí rèé pé mo máa rí obìnrin yìí tóun náà ń fa ṣíṣà. Lọ́mọ mi ń ṣe ráì ló ń fa ṣíṣà. Ọmọ yẹn ń fa ṣíṣà. Ẹjọ́ ó yẹ bá mi wo ìyàwó tán ní dáàdì wa fẹ́rẹ̀ but ọ̀rọ̀ wà lórí ẹ̀ tí wọ́n fi ń pè ní ọmọ oní hook up. Ẹ wò unfortunately ẹ wò bó ṣe gbé gbogbo fọ́tò yẹn jáde lẹ́ni ní ọ̀kárí o pé mi ṣe rere o tó gbé ọ̀pálẹ̀ tẹ̀lé ọmọbìnrin náà tó dẹ̀ kọ́ pé the beginning of the journey that's òun náà ti di no sound kẹ̀. Can you hear me? Oh, okay, you mean on this? Are you talking about on this? I don't want to bring any sound so that kò ní fún mi ní copyright. Do you understand? That's it. But you can hear my voice, can you? Ṣé lè gbọ́rọ̀ mi? Ẹ jọ̀ọ́ ẹ bá sọ fún mi tí bá ń gbọ́ ọ̀rọ̀ mi. Torí tí bá ti ń ṣèké mi ò láì kọ́ máa gbọ́ tí bá ń sọ. Ṣé ń gbọ́ mi? But that's the lady there.
ó kọ pé the beginning of the journey àdẹ̀rí ọ̀pá àṣẹ ní ẹ̀yìn ẹ̀. Mi wá mọ̀ bóyá ọ̀pá àṣẹ ti Ilé Ifẹ̀ rèé o, but you know, you can hear us, you can hear me speaking. That's good. If I'm audible, that's just what I want to know. But I just don't want to play the music on this. And this is the lady with our kábíyèsí ọba wa Ọ̀jájá bàbá wa tó fi ìdí ọ̀tẹ̀ tó fi já mọ́lẹ̀ lẹ̀. Bàbá wa nìyẹn. Ọmọ náà rèé, ẹni bàbá fẹ́ arúgbó, bàbá ti wá fẹ́ ọmọ kékeré. Wọ́n ní ọmọ kékeré tí wọ́n náà gbé nìyẹn, ọmọ náà òun náà nìyí. Anyways, let's go straight to the point. Wọ́n kọ pé ó tún ti zẹ̀ o. Just as it has always been, OONI of Ife is reportedly set to marry another wife. After their introduction yesterday, with rumors surrounding that she's a hook-up girl in Minnesota, USA. Omo swipe to see how OONI shaved just to look too young. I've been a filter. Omo, on fi baba wa pani. Yen fi baba wa pani. Olorun shave láti look young. Anyway, omo náà nìyẹn. According to what we heard, that the lady is only 24 or 20 something years. Wípé area June, how are you? Okay. Ẹ káàbọ̀ sórí ètò. Yeah, you're welcome. So, tí mo wá lọ béèrè mo ní okay. Báwo dẹ̀ ni ọmọ yìí ṣe jẹ́? Wọ́n ní ọmọ tí bàbá fẹ́ yìí wípé ó wá lọ jẹ́ ọmọ olóṣó. Wọ́n ní hook up girl ni. Hook up girl báwo? Bàbá ò lè fẹ́ ọmọ tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, you understand? But a lot of àwọn tí mo get information from, wọ́n ní she is not. Wọ́n ní she is not. Anyways, wọ́n ní ọmọ yóò kì í ṣe ọmọ olóṣó at all. Wípé why calling her olóṣó? All because ó ń fa ṣíṣà. Wọ́n ní torí pé ó ń fa ṣíṣà ni wọ́n ṣe pé ọmọ olóṣó ni. That she is actually not one. You understand? What I want to say, it's confirmed, you know, that of course kábíyèsí ti kó àwọn ìyàwó mi tu wọlé. Wọ́n ní wọ́n kàn ṣe gbogbo ẹ̀ nísìnyí lókì ni. Nítorí ẹnu tí wá ń kó wọn jù. Ṣé everybody seems to be using him as a content now. Do you understand? Tẹ́ bá lọ sórí YouTube every day. Ṣé àwọn tí YouTube yẹn mi ò tiẹ̀ rí ewu tí wọ́n yẹn rí. When you are even saying something, ẹ máa sọ kó tiẹ̀ jẹ́ pé nǹkan díẹ̀ tó jẹ́ kékeré tó jẹ́ òótọ́ ó máa ń wà nínú ẹ̀. But wọ́n ti wá sọ wọ́n di content. They are making money on his name. Sometimes, Àkọ́kẹ́ Badmus, tẹ́ bá lọ sórí YouTube, ẹ gbọ́ Naomi is back home. Olori Mariam beat Naomi. Naomi beat Olori Mariam. Naomi, you know, a lot of nasty things that but time grow up go. Rí gbọ́ wípé ó ń ṣẹlẹ̀ sí ìdílé ọba. Kó máa fi ẹnu àtẹ́, kó máa fi bá orí adé. But wọ́n ní ta ló fà á? Kí ló fà á? I would say it's because of the fact that we are controversy tó máa ń wà lára bàbá. But olórí adé àti pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti dá orí ẹ̀ ní orí aláriwo kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Anything is or her name will be out there no matter how. Tí ó bá ń try láti keep orúkọ yẹn. Now kábíyèsí lóòótọ́ lọ́nà fẹ́ ọmọ kékeré yìí tán ní ṣe Suzy àbí Suli de lọ pé orúkọ mi get orúkọ ẹ̀ dáadáa and I don't want to get it wrong. Yeah, wọ́n ní òótọ́ ni ó wà lára àwọn ìyàwó tí kábíyèsí tó ṣẹ̀ kú wọlé. But the main one that I've talked about on this program before is Olori Péjú, okay, tó wà ní Canada. Yes, on a very low key ni wọ́n ní wọ́n fi wọlé. You understand?
on a very low key ni Olórí Péjú tí wọ́n fi wọlé. Tẹ́ bá rántí Olórí Péjú, mo sọ̀rọ̀ nípa àwọn pé philanthropist ni wọ́n. She lives in Canada and she has been with Baba for a very, very long time. Òun náà wà nínú àwọn olórí tá dárúkọ nígbà tá kọ́kọ́ sọ pé wọ́n wà nínú ilé after tí Olórí Naomi lọ. Má fi Olórí hàn yín sìn tí èmi lè sọ wípé ó ti wọlé as ó wà ní Èkó báyìí. Sorry, wọ́n wà ní inú palace as we speak. Olórí wa Péjú wọ́n ti wọnú palace. Yes, wọ́n fine, wọ́n pretty. Yes, but àwọn náà ti bí ọmọ kan ṣe mọ̀. In fact, ọmọ wọn ti máa fẹ́ wọ 19 to 20 years. She is a very quiet and private person. Yes, she is. She's got personality. She's beautiful. She's intelligent. She's educated. She's everything. Do you understand? So, òun ò kí ń show ara ẹ̀, kò kí ń showcase ara ẹ̀ káàkiri wípé kọ́ṣà lè rí mi àti kábíyèsí pọ̀, kọ́ lè mọ̀ pé mò ń fẹ́ kábíyèsí, ẹ máa gbọ́ pa tẹ̀lé mi lẹ́yìn, ẹ máa rìn tẹ̀lé mi lẹ́yìn, ẹ máa ṣe ká máa ṣe interview kiri, kọ́ lè mọ̀ pé mo ti wọlé. No, she is not like that. She has been a very quiet person. So yẹ pé wọ́n ti ń fẹ́ra wọn ti pẹ́. Now, ó ti wọlé gẹ́gẹ́ bí olórí. Mo ń gbọ́ nǹkan kan tán ni wọ́n sọ, pé she made a statement that tí kábíyèsí ò bá fẹ́ òun lè, she will be miserable. No, it's even the other way around. She is a well-made woman. Do you understand? And sometimes, ẹlòmíì kàn fẹ́ adé orí, ká kàn pé yes, a ní adé lórí. Ẹ jẹ́ kí n fi Olórí Péjú hàn yín kẹ́tórí. Olórí Péjú nìyí, àwọn ní pẹ̀lú àwọn ẹbí kábíyèsí. So wọ́n ti wọlé, máa fi hàn yín dáadáa ń sìn kẹ́lẹ̀ rí. Oh God, why is this thing doing me gizgi? Why is it not clear now? Okay, hold on, I will make it clearer. Oh, ṣáfẹ́ kí n ṣe kéyìí dáadáa. This is the wife. That is the Olórí that you are looking at. This is the Olórí. She's very quiet, and I will still post her picture out. Ọ̀pátẹ̀ láwọn náà lẹ́yìn gẹ́gẹ́ bí ayaba. That is Olórí Péjú Ọ̀tẹ́. So àwọn náà ti wọlé gẹ́gẹ́ bí olórí kábíyèsí wa on a low key, láì pariwo, jẹ́ kẹ́ mọ̀. Wọ́n ti wọlé, wọ́n ti wà nínú ààfin, wọ́n ti wà ńbẹ̀. So olórí kò ń pọ̀ sí láàfin ni. Olórí pọ̀ sí láàfin. Ẹ wo Olórí Péjú nìyẹn, àwọn náà ti wọlé. Wọ́n pọ̀ tó ti wọlé lẹ́yìn dẹ́ẹ̀mọ́. Wọ́n ti on a low key, everybody wọlé ń sìn o. Yeah, I'll post a picture later. I showed a picture some time ago, Péjú Ọ̀tẹ́, she's from Canada. Canada ló ń base, but òun náà ti wọlé. That's it. Hey! Ṣé ẹ ti rọ́pò àṣẹ lẹ́yìn àwọn náà. Àwọn ìyàwó ọba wọn máa ń gbọ́ pàṣẹ tẹ̀lé wọn kiri. Ṣẹ̀tìrí lẹ̀kẹ̀ lọ́wọ́, òun nìyẹn, Péjú nìyẹn. Kò ní jẹ́ kẹ́ rójú dáadáa. Ó máa ń shy, private person, private person. So, how do you identify ìyàwó kábíyèsí ní inú palace? Wọ́n ní kábíyèsí náà máa ń kí wọ́n, kábíyèsí o. So òun náà sì ó ti di kábíyèsí o náà wọ́n ń pè wọ́n. Wọ́n ní àwọn ò pariwo síta. So
don't be surprised that, you know, you can find out that Kabiyesi has about 10 wives now, and you are just hearing of only 6 that first came. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà tá kọ́kọ́ sọ nípa àwọn yẹn nìkan lè ń gbọ́n pa ẹ̀, but on a very low key now, like I said, bí ariwo ṣe ń pọ̀ lórí Kabiyesi, ọba aládé ni wọ́n ní right láti fẹ́ as many as possible. In as much as àwọn tó ń fẹ́ wọn kì í ṣe ọmọdé, wọn kì í ṣe ẹni tí ò lè sọ̀rọ̀, wọn kì í ṣe ẹni tí ò lè make decision fúnra wọn. So for us as individuals in the society, ká máa bu ẹnu àtẹ́lù wọn pé ó ṣe jẹ́ ìwọ nìkan ni, èwo ni ìyàwó tó ń kó jọ. Wọ́n ní Ifá tí ó bá Kábíyèsí wa ọba wa Ọọ̀ni Ìrìṣà tó bá wọn bá wá wípé Ifá oníyàwó púpọ̀ ni, kò í ṣe oníyàwó kan gẹ́gẹ́ bá ṣe mọ̀, like I do say, kò í ṣe oníyàwó kan. So for àwọn tó ń ba orúkọ wọn jẹ́ lórí social media ni mo tuntun wá fẹ́ appeal sí. Bàbá ń fẹ́ ìyàwó, ẹ gbà bí mo ṣe wí fún yín, ìyàwó ń pọ̀ láàfin sí. Tẹ́ bá rántí wípé initially ọmọ kan ni a gbọ́ pé bàbá bí, a kì í ka ọmọ fọ́lọ́mọ, which is first born Adéọlá nígbà yẹn, kí wọ́n tó gbé kí olórí Naomi kí àwọn náà tó fi oyún ṣe inú kó tó bí ọmọ Tadéníkáwò fún wọn. Later bóyá lẹ mọ̀ pé last year ni wọ́n gbé ọmọ 15 years wálé wá bá bàbá pé ọmọ tó ti bí ti pẹ́. Àkànkẹ́ Badmus ó sú mi o. So pé ọmọ yẹn, ọmọ tí Kábíyèsí ti bí nígbà tí wọ́n yìí jẹ́ ọmọ kékeré, ṣe mọ̀ nígbà tí àwọn boys tó máa ń ṣeré tí wọ́n máa sọ pé èmi kàn mo lóyún yẹn, èmi kàn mo lóyún yẹn. Tẹ́ bá wá rí ọmọ yẹn, òun ni ó máa ń wà pẹ̀lú wọn yẹn. Ọmọ yẹn máa jọ bàbá o. Kí ló kọ ọmọ yẹn náà? Adéwàmíwá ni wọ́n sọ ọmọ náà. So ọmọ yẹn náà ni ọmọbìnrin tó máa ń wà pẹ̀lú Kábíyèsí nísìn, ó ti ga, fine, very beautiful girl. Maybe she should be around 16 now or 17, but she was 15 when she was brought back home to Ilé Ifẹ̀. Láti ìlú òyìnbó náà lòun náà ti wá bẹ́ẹ̀ ni. So Kábíyèsí has so many things that, you know, táwọn èèyàn kàn máa ń drag wọn lé lórí, but Ọlọ́run nìkan ni ọ̀rọ̀ yẹn yé. Ṣó ti ń yé yín bí ṣe rọra ń jù yẹn, bí ṣe rọra ń ṣèké yẹn. Bàbá wa bí àwọn méjì yẹn nìkan náà, àwọn mẹ́ta yẹn nìkan náà. Ẹ̀tún wọn ti bébì tí bàbá ní ó jọ ìyá àwọn bí ìmú ní last year tí wọ́n bí ọmọ yẹn. Bùkún mi ọmọ wa ni bùkún mi, ọmọ wa ni bùkún mi ní Ilé Ifẹ̀, ọmọ wa ni bùkún mi ní Ilé Ifẹ̀. Òun ni bébì tí à ń tọ́ lọ́wọ́, òun yẹn kan ni, òun náà ni last born for now. So àdúrà táwọn máa gbà pé kí olórí máa pọ̀ láàfin, kí àwọn ọmọ máa pọ̀ láàfin. Now let's go to the second one, tí ọmọbìnrin tó ń fa ṣíṣà tí Kábíyèsí fẹ́. Question I want to ask us. Of course, we all have our pasts. Kò sẹ́ni tó máa lóhùn ò ní past tiẹ̀. Irú ọmọbìnrin yìí, wọ́n ti lọ dìgẹ̀ síta wípé of course ṣé wílé ló jẹ́ kí Kábíyèsí wa kó gbé wọlé. Ṣé wílé ló jẹ́ kí wọ́n gbé wọlé? Ẹ̀yin èèyàn mi, I am not a party to shisha. It's not something Tima, even I do tell those young ones, but look, why would you go? Fabi Nikki Akin said, how many kids does Oni have saved? Hopefully all his wives have kids in the palace. So most of the Oloris probably close to menopause. I don't know, Nikki Akins, please make your comments constructive and not insultive. John Torí Ọlọ́run, ẹ má bínú, torí orí adé lẹ ń sọ, bẹ́ẹ̀ ni. Forget about it. Àwọn ìyàwó wọn ti bímọ tẹ́lẹ̀. Mo sọ nǹkan kan pé wọ́n tún help àwọn obìnrin, and it goes to show pé do not bring any woman down. Kò sí obìnrin náà wípé torí pé ó jẹ́ adélébọ̀ ó lè rẹni tó máa fẹ́. Wàá tún rẹni tó dájú ẹni tó jù ẹ́ lẹ̀ lọ. A lot of women are out there tí wọ́n ti táwọn èèyàn ti condemn, tó ti fẹnu condemn pé because you are 45, you are 50, or ti bímọ rí ó lè rẹni fẹ́. So for him to say, look, even though ó ti bímọ rí, orí adé á fẹ́, bẹ́ẹ̀ ni, nítorí pé èèyàn bímọ rí òníké, orí adé ò lè fẹ́. Láyé àtijọ́ wọ́n máa ń sọ pé ọba kì í bà lórí nǹkan táwọn èèyàn ti bà lé lórí or whatever, virgin. But nísìnyí, I don't know.
I'm not a traditionalist, but what I know is that for him to have even married all these ladies and put them there, you know, Adeleke Adebimpe, this is serious. I still love Olori Naomi, you said. Adeleke Adebimpe, there is something I see that honestly it's worrisome. Emma ma compare Olori Naomi with any other Olori. Olori Naomi ti lọ, get that. Let us all get that into our heads. Ó ti lọ, and she walked out voluntarily. Nítorí pé kò lè gba gbogbo nǹkan. Okay, wọ́n ní wàá pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí, ikọ́ ló má dì mú. She could not cope with all this going on. For her own mental health, she decided to move on. Ó wò pé ṣé máa wà mí báyìí, ìyàwó kìíní, ìkejì á wọlé, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ẹ fẹ́ pa mí ni, ọmọ kékeré ni mí. And she walked out. So what I see on social media, tí mama rí pé ẹ máa compare Olori Naomi, ẹ máa compare mọ́ àwọn ìyàwó. Èèyàn kan ti lọ kú Olori Naomi tó dé. Mélòó ló ti lọ? First one, Bombata, tó jẹ́ legal wife bàbá Bukky Bombata gangan. She said, mi ò lè ṣe. Mi ò lè, when they called Baba to come and become the king, òun fún rẹ̀ ló ní, èmi ò ṣe o, èmi mi ò gbé, capacity mi ò gbé, to be a queen. I don't want it. Kíkẹ́, she's not coming back. Ọmọlọ́mọ ti lọ, ó ti mi tiẹ̀, ó ti lọ tiẹ̀. Tó bá jẹ́ pé àbúrò tẹ̀yin ni Olori Naomi, ṣé yín náà máa ní kó padà wá? Ẹ gbàgbé àbọ̀mọ yín ni. So ìyẹn tí ó ti lọ. But so when that one, when Kábíyèsí was to become the king, òun ló sọ pé òun ò ṣe ìyẹn Bukky Bombata tó jẹ́ legal wife fún. Òun ló lóun ò wọlé. Second one came, and that's the first Olori gangan. Wúràọlá. Nígbà tó sú, òun náà gbẹ́rù ẹ̀ ó lọ. Whatever chased her, kò sọ́dẹ̀ ní eléni. Now, Naomi came in. Olori Naomi came in. Ó farada. Ọlọ́run tó wá ṣe ìyanu, òun tó wá bímọ. Ó dẹ̀ gbé, ó dẹ̀ wí pé, look, I cannot cope. Let me go. We are always here preaching for mental health, preaching about against being in an emotional abuse environment. If somebody is going through emotional abuse, according to her, why would you tell her to stay? Now, ó wá move out nítorí pé kò lẹ́mìí nǹkan tó bá ń bẹ̀. Or whatever happened, pé bóyá ìyá ẹ̀dẹ̀ ni ó fa conditions here. Whatever, I don't want to talk about it again. But you're always dragging Naomi on social media. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin tẹ́ máa ń lẹ̀ láìkẹ́ yín. Ẹ láìkẹ́ rárá. Ẹ láìkẹ́. Torí tẹ́ bá láìkẹ́ ni. Ẹ ní pé dandan kó padà wá síbẹ̀ mọ́. Ẹ dẹ̀ ní máa compare mọ́ other Oloris. Kóhun tó débẹ̀, ẹlòmíì ti wà ń bẹ̀. Òun ni kọ́kọ́ ló kọ́kọ́ bímọ fún bàbá. Ọmọ mo kà sílẹ̀ yẹn, wọn ń kọ́mọ fọ́lọ́mọ. At least mẹ́rin tèmi mọ̀ mo ti kà síbẹ̀. Pẹ̀lú Tadéníkáwò, kọ́lọ́wọ́ bá wa wo gbogbo wọn pọ̀. A ní fojú sunkún àwọn ọmọ tiwa náà. So, òun ti lọ tiẹ̀. By calling her name, you understand? And you're dragging her. Ó máa ń fọ́nì sí ní tí ẹ bá lọ sí YouTube báyìí. Jésù. Mo máa ń sọ mo náwọn yẹn kàn ṣe wọ́n fi bàbá Olori Naomi, Olori kìíní kan wọ́n fi wọ́n ṣe content makers làwọn yẹn. Content makers. And it's unfair. Unfair on Naomi herself. Because ní jẹ́ kọ́mọ lọ́mọ move on. She will not be able to move on. Ẹ kò fẹ́ hold the stagnant níbẹ̀ pé ilé wọlé àti ń bẹ̀ drag àwọn tó. You don't drag anybody because of anybody. Oníkálukú ló ní ipò tó wá ṣe ń bẹ̀. Wọ́n ti ṣiṣẹ́ wọn. Ẹ jẹ́ mutí.
Era staff Àjọkẹ́, air condition Àjọkẹ́. Ẹ share. Aramide Mayegun, God bless you. Timati Aramide aya gaga. How are you? You're all welcome. Yeah, Aramide, welcome. So, Olori Naomi ti lọ. Let her be. Tá bá ń sọ̀rọ̀ àwọn tó wà ńbẹ̀ ńsìn. Like I said, she is a past Olori, whether we like it or not. Ìyá Tade ni Káwò ni, ìyá Prince ni. Thank you, Aramide Mayegun. God bless you for giving us stars. Ìràwọ̀ àwọn ọmọ yín ò ní wọ. Bẹ́ẹ̀ ni máa ń fi star Damilola, star yín ò ní wọ mi. Nikki Akins, you said the king is too controversial. Like I said, gbogbo everybody tó wálé ayé ló gbé orí kan wálé ayé. Orí kan máa pariwo lé àwọn lórí. Bóyá orí tó gbé wá sáyé nìyẹn. And that is why tó jẹ́ pé nísìnyí tó ti wá fẹ́ àwọn ìyàwó pamọ́. Wọ́n tún gbé wọn síta. Àwọn ayé wọ́n tún rúùtù ẹ̀ jáde. Wọ́n tún gbé wọn jáde. Ẹ mọ̀ gbà tí olórí kíní ti wọlé jẹ́jẹ́jẹ́jẹ́ tí ẹ̀ gbọ́n kankan. Olórí Péjú, ẹ mọ̀ pé mi wá sáré ṣèkéyìn. Àwọn ayé gbé síta. Ó ti wọlé bẹ́ẹ̀ ni. Wọ́n ti ṣe kó deadly. Pẹ̀lú àwọn míì tí a lè sọ síta. Tó ti ṣe lábẹ́lẹ̀. Because àwọn náà fẹ́ adopt new way of Alakeni Olamosirat, ẹni lẹ́nu yín àǹtí Àjọkẹ́ kí ni mo sọ. Ẹ sọ fún mi ẹ̀yin tèmi àǹtí Alakẹ́, àǹtí Alaka Eniola. Kí l'Àjọkẹ́ ṣe? Ẹ ṣàlàyé fún Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni. So, bóyá àwọn náà ti fẹ́ take, kó ti fẹ́ adopt new way. Ṣé mo pé tá bá ń bá wọn sọ̀rọ̀ ńgbà míì, wọ́n ní ọgbọ́n òkàgbà, àgbàlagbà ni wọ́n. Ọgbọ́n òkàgbà. So nísìn àwọn náà ti wá rò pé, well, ẹ̀yin náà lè sọ pé why must he bring it out? Kí ló dé? Aṣáàrí Aláàfin Ọ̀yọ́, ó ṣe ń fẹ́ wọn, ó ń tọ́jú wọn pamọ́, kàn máa rí wọn pẹ̀lú ọ̀tẹ̀lé. Bàbá tún gbọ́ yín. Alákọ̀ọ́kọ́ ẹni ẹyọ kan tó fẹ́, nítorí pé ó ń fẹ́ ẹyọ kan náà ṣe ń fún breakfast. Kó fẹ́ wọn wọlé, kó ṣò gbogbo àwọn tí wọ́n ń gbé inú ààfin. Bàbá tún ṣe é. Oko wọn òkè. 4 ni mo fẹ́ pọ̀. Wọ́n dẹ̀ kó wọn síta fún wa. A ṣe announcement. Kábíyèsí are married 6 wives. Now, Kábíyèsí wá rò pé ẹ tún kígbe. Ọ̀sẹ̀ ẹsẹ̀ ní Kábíyèsí ń fẹ́ ìyàwó, ẹ máa gbà wá o. Kábíyèsí tún ní kí la lè ṣe láti táyé lọ́rùn o. Kábíyèsí wá ní okay. Mi kúkú ní jẹ́ kẹ́ mọ̀ọ́mọ́. Màá kúkú ẹ máa ṣe lábẹ́lẹ̀. Màá lọ tọrọ ìyàwó mi, màá sanwó orí wọn. Wọ́n á dẹ̀ rọra wọlé. Wọ́n wá adopt ti ẹ̀yin tí bàbá wa Aláàfin Ọ̀yọ́. Wọ́n á adopt kíní wọn. Àwọn náà dẹ̀ rọra ṣe ọ̀nà lókè. Wọ́n dẹ̀ fẹ́ wọn wọlé. Mo sọ nǹkan kan, gbogbo àwọn ìyàwó tí Kábíyèsí ń fẹ́ wọlé. Wọn kì í ṣe liability o. To us as Yorubas. They are assets to us. Àwọn tí inú wa máa dùn tí àwọn náà máa fi yangùn. Olórí Bímpé, Olórí Péjú. Ṣé mo pé just this December tó lọ, 200 widows on our own ló lọ fún ní owó lẹ́yọ kọ̀ọ̀kan. 200 widows. Kálàfin take lọ́rùn. Kò sọ́gbọ́n ta lè dá, kò sí ìwà ta lè wù, kò sọ́nà ta lè gbà, ta lè fi táyé lọ́rùn o. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo àwọn ìyàwó wọn letí rí one charity or the other tó máa ń ṣe. Ilẹ̀ Yorùbá láti gbé sókè fún wa. We need people, we need resources. And these women are not just obstacles of, object of obstacle to be used for these resources. No. They are helping hand to the king. Just like Èmi Ìyàwó Ilé, bí mo ṣe jẹ́
olùrànlọ́wọ́ fún ọkọ mi. Bẹ́ẹ̀ ni àwọn olórí yìí ṣe jẹ́ sí kábíyèsí. On their own. Ẹ rí pé wọn pátápátá. How many let's read olórí Tèmítọ́pẹ́ of recent tí wọ́n ti ṣe káàkiri. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni olórí Péjú tó ṣẹ̀ wọlé yìí. Of course. Wọ́n ní nǹkan ṣe sí ìlú ni. Wọ́n ní nǹkan ṣe sí humanity ni. They've seen that in him. Wípé kábíyèsí máa ń ṣe oore. Làwọn náà fi wò pé look, this is what I want. This is my passion. And bàbá ò fi bò wípé wọ́n yìí máa pọ̀ sí i. Bẹ́ẹ̀ ni, torí àwọn nìkan ò lè dá ṣe. Just like àwọn olóyè náà, gbogbo wọn working hand together. Tẹ́ bá wọn tí nígbà ayé àtijọ́, n tó mú àwọn bàbá wa tí wọ́n fẹ́ ìyàwó púpọ̀ jù pé kí wọ́n lè máa ṣiṣẹ́ ní farm. Tí ò bá yé wa, n tó fi ń fẹ́ ìyàwó púpọ̀. Wọ́n á bímọ púpọ̀ nítorí gbogbo wọn náà ní farmlands. Tí àwọn obìnrin yìí àtàwọn ọmọ wọn tí wọ́n máa kọ́ ebè. So that's providing for the society. The same thing the king has adopted. One way or the other, àwọn olórí yìí wọ́n á ní nǹkan tó máa ṣe fún ìlú. So do not look at them as pé wọn ò rí bí lọ. No, passion wọn, choice wọn to be the 5th, 6th, 7th. Now let's go to the new queen. Tí alleged ni because èmi ò tí confirm ilé, but wọ́n ní ó likely pé lóòótọ́ ni ọmọ yìí ti wọlé. Òun ló ń fa ṣíṣà yìí. Olórí tó ń fa ṣíṣà. Ṣùgbọ́n olórí tó ń fa ṣíṣà yìí, all because ó ń fa ṣíṣà. This is serious. She is a nurse in the United States of America. Only kini nurse Nisha, I don't know. Her name is Rookie. She's a nurse, and wọ́n ròyìn pé ó decent. Wọ́n ní she's a very decent girl. Àǹtí mo bá sọ̀rọ̀ lórí ọ̀rẹ́. Ó ní very decent girl. Ó ní kò ṣe ọmọ ìranù rárá. Ó ní unfortunately we can ṣẹmọ past ẹ. Ó lọ sí ọmọ kékèké because she's a young girl. At least I think they are 24. Very young girl. Ó lọ sí club, ó lọ fa shisha ọgbẹ́ síta. Just like olórí Tóbi náà, ṣe rántí tí ẹ náà jáde pé tó ń advice àwọn èèyàn lórí kíní kan. But you know, it's unfortunate that sometimes our past can haunt us. Ṣẹmọ, òun la ṣe máa ń sọ pé gbogbo nǹkan tá a bá ń ṣe ká máa wà careful wípé torí ó mọ ibi tó máa rìn dé lọ́la. Tí ọmọ ìbá mọ̀ pé òun yìí máa di olórí ní ọjọ́ kan, ó lè má máa mu ṣíṣà bó ṣe ń fa ṣíṣà yẹn. Ṣó ti yé yín? So it's just ẹ̀kọ́ fáwọn ọmọ tiwa náà tó ń bọ̀ wípé kán mọ ìrìn ẹsẹ̀ wọn. Gbogbo ọ̀rọ̀ pé èèyàn lọ sí party, wá fa ṣíṣà, ẹ̀rẹ̀ club, ẹ̀ fa ṣíṣà, ẹ̀ gbé sórí social media, ẹ̀ mọ bí tẹ́ máa dé lọ́la. Olúwa ló mọ orí adé. But àwọn nǹkan yìí ó lè dìbà progress in so many ways. She's a nurse. Wọ́n ló ní very good job in America. But for the fact pé wọ́n ní ó mu ṣíṣà, wọ́n ń pè ní olóṣó pé hook up girl ni. But wọ́n ti sọ fún wa pé she is not. Pé kẹjọ kẹ gbé rumor yẹn kúrò that the rumor has been debunked that she is not olóṣó. Wọ́n ní kò kì í ṣe hook up girl pé because nǹkan tó ń rí nípa ẹ̀ tó ń sọ nípa ẹ̀. Bí pé kẹ́ ní gbogbo àwọn ọmọ tá à ń bí ń sìn. Wọ́n ní ọmọ ayé bí lọ ayé ń tọ́ lẹ́nu nǹkan tó wà pẹ̀lú àwọn ọmọ tá à ń bí ń sìn. So many of them go to the club. You don't know what they do in the club. So sometimes àwọn ìwà táwọn ọmọ yẹn máa ń wù òun ló ṣe yẹ kó máa gbé wọn síta
tó ń pè wọ́n lólóṣó tó ń pè wọ́n ní kinní kan ìyàwó kábíyèsí kékeré rúkì wọ́n ní rúkì kì í ṣe olóṣó kò sí olóṣó láàfin kò sí olóṣó ní kíni kò sí olóṣó láàfin anybody tí kábíyèsí bá lóun fẹ́ ẹ gbà fún wọn. Our past shouldn't haunt us. Gbogbo ẹ̀yin obìnrin tí wà lórí ètò mi lénìí ẹ ní sọ fún mi pé ẹ ti ṣe àwọn ìwà kan sẹ́yìn kó wá sọ pé torí ẹ ò wọlé ọkọ kó wọn máa lò against ẹ. Let our past be our past. Because I'm a media person doesn't mean I cannot marry the king. Because I'm an actress does not mean I cannot marry the king. And if peradventure èèyàn ti ṣàṣẹ́wó rí tí kábíyèsí bá lóun fẹ́ ohun kábíyèsí ni wọ́n rí bẹ́ẹ̀ kún tó fẹ́ ẹ jẹ́ àbá wọn gbà wọ́n ní tẹ́ bá ṣe pé gbà ẹ ní ará àta ṣe máa bẹ́ẹ̀ gbé àwa Yorùbá mo tún wá appeal sí wa ni ẹ jẹ́ kí bàbá yìí ẹ jẹ́ kán ṣe iṣẹ́ tó yẹ kán ṣe ẹ jẹ́ ká fi ẹnu àtẹ́ tá a fi ń bù wọ́n ó ti ń pọ̀ jù ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bájọ́ kí òkè ẹ jọ̀ọ́ mi ń bú yín ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ kùn wo ẹ wo torí adé ẹ wò pé ẹ̀yin náà gbàdúrà káwọn ọmọ yín dépò ọlá kó dépò ọlá kò sẹ́ni tó mọ̀ ṣe tán kò sẹ́ni tó mọ̀ ṣe tó pé don't let us look at the only his bad side alone. No, he's got positive sides. He's out there helping the needy. Tẹ́ rí àwọn nǹkan tí màá yẹn máa ń ṣe. Sorry to call him Orí Adé, má bínú sà. It will baffle you. But the bad side, wọ́n fẹ́ yàwó. As if fífẹ́ yàwó jẹ́ big deal for ba. Ó bá lè fẹ́ 20. Ẹ gbójú. Ẹ má tiẹ̀ máa jẹ́ that's why jẹ́ pé àfi sọ a ti gbọ́ pọ́n ti fẹ́ wọn wọlé náà a sọ síta mọ́ bọ́ nítorí pé wọ́n ti wá ti ń drag wọn yìí ṣe understand nínú kan náà ti lu àwọn pa láàfin wọ́n ti ṣera wọn léṣe láàfin wọ́n ti ṣé mo sometimes I just look at it and I just overlook it that look this doesn't really make sense. Why is that the only news we have in Nigeria about the king marrying and getting married to another wife? Bàbá yẹn gan yìí nídìí àwọn ọmọ kábíyèsí ọmọ mẹ́rin péré la ìkà fún wọn ń kọmọ fọlọ́mọ o Ọlọ́run ní jẹ́ kí wọ́n yìí máa bí púpọ̀ wọ́n máa bí púpọ̀ sí ọkùnrin púpọ̀ obìnrin púpọ̀ kí àwọn ọkùnrin kan náà yìí ni wọ́n máa bí púpọ̀ sí so ọmọ kékeré tó wọlé yìí sì ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ fẹ́ bí ìbejì so ẹ má jẹ́ ká look down on it and please especially women stop judging others. And tá bá ti gbọ́ any news nípa èèyàn àwa la máa sáré pìkẹ́ máa jọ́ọ̀jẹ́ nìyẹn máa sọ̀rọ̀ aṣẹ́wó ní kábíyèsí tún lọ fẹ́ o aṣẹ́wó ló fẹ́ gbé wá fí o eléyìí máa no èèyàn ń fa ṣíṣà ò ní ó lè ń fa olóṣó láàfin eléyìí kì í ṣe olóṣó láàfin no kò sí olóṣó láàfin ẹ ṣe gan-an ni èké tá ìjọkẹ́ gbé wá nìyẹn pé kẹ́ mọ̀ pé àwọn olórí míì ti wà ń bẹ̀ and by the way olórí Péjú Olórí Lọ́lá àwọn náà ti padà sáàfin ẹ ṣé àwọn tí Olórí Lọ́lá yẹn àwọn náà ti padà sáàfin bẹ́ẹ̀ ni ṣé mo a ti sọ fún yín bó ṣe tò wọ́n ti tò sílẹ̀ tẹ́lẹ̀ bọ́dẹ̀ ṣe wà nílẹ̀ yẹn bẹ́ẹ̀ ló ṣe ń wọlé. Now if you are not an Olórí you cannot enter the palace. O lè wọ palace bó ṣe ń wọ palace yẹn tẹ́lẹ̀ yẹn mọ́ kò sí yẹn mọ́ ẹni tí ẹ bá rí tó wọnú palace tó ní chalet in palace ó ti di olórí.